agbela ni tori kefun ola la kirila ni la sun ti eleyin ese mejeji jiwe jima ni sawa pe jaji dafo ni la degun le o oma lepo loyin oma lugbin kekeke lese o barisa akoni gba ni leto to ni se pelu tan yoruba mo nbo alade lo lade eleru lo leru eni leru lo leru ifagore otale wonye ara oni kan wa ti tan bayi uise apolo iku ko ni apa karun ko ni ase Mari ago ma tele la gele ga vori sa pe ji mo se bare la le yi patapata ola peregede ogo oba nikan so aso igbimo oba fun yin oba keyin oyan ma ke bi arira oba odaye ndaye alaye alorun onipele npele adipele adile o adile mo laya ana mo bi ore ka bi esi re o oba sugba mo gba bi eji gbara leke akoni igba ni leto to le se pelu tan yoruba mo nbo aya mo ni fun afon bale roki yeye omo omo tugbo loni la o asese awedun kiri male oni awa won orisa agbe gbo mi rokun aluko gbo mi rosa igunugun ori igba egbera nle ogun oba to lo akalamogbo orun o se egbera nle ogun oba to lo ogbologbo baba lawo ni se bi ojo bi ojo ogbologbo onisegun ni se bi agbodoran agbodoran onisegun ni oje o mo pogun o jalu o awo to ba gbo fa ni wi furu won adafu onde o moran ti sawo ile olupo ala ilu o ti gbagbe pe eru olupo won ki mo sin ajaguna won gbodo mudo yi akan so lori odi de pelu ni mo ya o awewu gereje oni pagburu wo ha akoni igba ni leto to ni se pelu tan yoruba mo nbo ajero toni jero eku ale o ni ko awisi eku ale o ni doromi awise eku ale o ni ulu wonran ibi ojumo re ti mo wale aye akoni igba ni leto to ni se pelu tan yoruba eni leru lo leru ifagore otale wonye ara oni kan wa ti tan bayi uise apolo olokosele abi ku o alare ko sun leye awon agba ofefe leye ogboni lekeleke leye awon aya mi ala funfun gbo kanle lekeleke kan obi dudu o olomo abi funfun ni funfun agbigbo nla abi fora gajigi ragajigi legan agbigbo ni wonran eye aye o gbe mi lo si gberi okun gbe mi lo si gberi osa oju to le oju to ko iba adani lare eye okun iba adani lare eye osa iba adani lare eye okankan lo di oyo ole iba lake iba loko o
iba lara iba jero iba peregere ti se yeye ojumo iba devun se se awo ilu oya o ekan mule awo ode roko iba pepe awon lode sinde iba olota nile ado iba erimi to lodi owo o iba oromo saloko omo ogbon kan ni da ibe ji obara ara adu osun odun ni ti o gbe ni ti o la ni ti egu olubati samari wo pako ibo tete leje lo mo pe iba alado ewi omo ara ojo omo ara geje ayere mode omo yeko ogede omo yedo yedo opopo lu omo yelu kin to ba ye mi aye fa ye ni mori wo ye mole ase de wo awon agbagba ajagba yin tara loruko alase atolu dalile ise yi mo ki gbogbo eyin oba aladelade eku ale o laafin se mbaye eyin oba aladelade eku ale eyin olori ti o je kori ale kori ade owo ti o je koru ejigbara leke o ye o mo ki yin eku ale laafin se mbaye mo ki gbogbo yin patapata o mo keyin loye mo ki yin o yo ye yin koni ye le mo ki baba mi eni itan ogusi ojaja keje o ni fe mo mo ki yin eku ale o baba mi atada de ye mi alaafin toyo mo ki yin eku ale o orogun le la mo ki yin alara to lu lara mo ki yin o baba mi rufus adeju igbe ewi itado mo ki yin o eku ale o mo ki baba mi owa oye ti lu oke mesi mo ki yin nilu gbajori oyoba re fun yin o mo ki owa ti lu re si mo ki oni kifin ikoyin lo fi ti lu koyin lo fin mo ki yin mo ki gbogbo yin patapata o mo ki atawo gbaja ti lu osogbo mo ki baba mi orogun ti leela mo ki yin o nilu ijebo awujale ti leje mo ki yin akari goto de remo akilolu teko alake ti lu egbe mo ku ale o mo ki yin teso mo ki tologun baye ba nje aye eni kan binu eledumare o mo ki abore ladugba baba mi ye mi elebu ban mo ki yin o baba mi oluwa adesina yo ye yin koni ye ele o ilu ogije lori okuta eku murodun fa yin aran le mo da e mo ni daran o mo ki gbogbo yin patapata mo wa ki baba ni pastor ni won o yo sese fun yin pastor ni won baba mi oladi ipo matthew saki oye yo sese fun yin o baba yi a mo pe bi a mo sadua fun ise wa yi yo sadua ise ranse yin o ni doku o yo sese fun yin o aran le mo da e ni daran bi ese jenu mo nbo mo ki yin alaja agbese ga nilu sagamu awon takari gbonu yo sese fun yin o to mo wa ki o olusera olususi aran lo mo da oni daran o mo ki bukata olohun baba abeji producer mi yo sese fun o sodiq akibolu akandun oni mu olowo o to abala meji ni eto ipisi abala akoko abala tona asiwede asipa owe ta ti manje ke mo o abala keji labala iwadi tanjile tara to yeto san lo gbogbo nile ise lala olokowo e ma gbe polowo yin bo dudu lo so osu ifa gbore otele mu ye loruko mi o oluwadi tanjile to yeto san lo are onita pita gbayi gbogbo le yoruba emi lo buriburi dana tan si ju dana tan si gbo irin ja afini so o itan ja afita so bitan ba ja itan na la fi so mo ki o omo mi mo ki o ma ba ntan le are mu yo sese fun o aran lo mo da oni daran bi o se rinu mo nbo nibo la nlo lori atona ta le yi mo nbo akoni igbanile eto to ni se pelu tan yoruba atona ta le yi o da lo lori
se bo ti mo elewa sapon itandowe ni o se bo ti mo elewa sapon itandowe ni e ti mo n gbo owe o n ti pe ti pe sugba e mo tu mo re itandowe ni oju se ti wa ni o ka so gbogbo n te mo nile yoruba ka mo je ke mo ni abala tona oju se ti le se tungba ati fagbo re otele muye ni kini won pe ni se bo ti mo elewa sapon obirin kan ni o ni oja sapon e wa ni mo ta o le se kokorin mewa o le se mejo o le se marun koda o le se ju meedogun lo boja ba se ya ni ah o wa laanu be nikan ba so pe bi npa ohun edakun e bi npa mi bo la se se o laanu yo mo fun won jo lo wa fun mi lowo won fun yin jo bayi o se se keni o mo fun lowo si yo ti ta iwa fun imi won je ni gbese to se pe yo bere bere won ni fun nipase anu ati gbese tin se yi kaka koko o re ma lo si o ma lo si waju o ma nfa seyin mo ni o eni tin se koko e wa bi me dogun tin me wa o de ni tin fa seyin tin se meta si meji ah ngo ya ko ti ri nkan kan se mo ngo wa ya awon ohun ti ma to ma bara nje tori pe iya yi gbogbo awon eyan nla nla ni ma bara e wa loja sapon mo wa ri mo enikan wa wa iya yi ke se iya yi ti ma ta e wa loja sapon fun wa ko yi mo lo na ni kilo wa de ti o ta mo ah eh go awon anu lo fi se ko si rowo mo koda awon je ngbese ni to fi ko gba wole enikan tun wa ran lowo lo ba bere si ni ta e wa pada bi po se ko se koko kan ko se meji ngbo wa ya awon ti won ba to won ma n ba ara e wa laye gbohun to ma n je ni gbese tan tun wa pada wa da kon ti ru pe aya n tun ti pada wa ti o tun ma te wa won tun wa ba ya wa e da kun o ara e wa o wa ni to in to sele ni wi pe e ara e wa lo to sugbe e lo ni n be lowo yin eh iye bayi ni n be lowo mi to in to sele li pe iye ti n be lowo re gangan ni won ta fun o se bo ti mo ni se bo ti mo se bo ti mo koda ko ni eh sile marun ni n be lowo ohun yo ni ah sile marun na ni won ta oni nikan ni oni nana ni ko wa ta ko ta lawin mo o ti won okiki re wa kan bi o ba pe won na lo re re afun mi lodo ya se bo ti mo lo re re afun lodo ya se bo ti mo se bo ti mo se bo ti mo aye igbo ohun o lo wa di itando we leni o to fi so pe se bo ti mo elewa sapon se bo ti mo se bo ti mo elewa sapon se bo ti mo ti ya mo so ni jojo won ana o lo di oro to di owe ti won ma pa le ni pe se bo ti mo elewa sapon ibi ti oro on ti jade nu mo nbo ka wa kan lo abala e wa di tejile tara to ya ta solomon nbo akọni igba ni leto to ni se pelu tan yoruba ile se tungba fm lawa ibe ta tin da bi edun ta tin ro bi owe o mo ki yin gbogbo ti to n gbo wa itan wo la n ba bo ati ose keta ni mo ti fi itan kan balẹ itan akọni ogede gbe oba nla lesa ni akọni ogede ngbe ogede gbe mo so ni ose to lo be ba ranti be ba gbagbe be ba gbagbe be ba ranti mo je ko ye yin pe akọni ogede ngbe akọni ogede ngbe ekun to fi tori tori efun ko fi turi turu ni akọni ogede ngbe o da bi edun oro bi owe mo wi fun yin pe o fe fe obirin o o ji obirin gbe o fe sile oba bepo o lo ran ninu tubu o ale pe o ran lewon tori tubu aye igbohun o ni ewon aye ode oni
bo wa wi fun yin pe ngba ti ogede gbe si ewon ewon osu meta nigba ti o pada ti o jade nu ewon oba abepo tin pinu ati ko awon ilu leru o oni ohun fe se bi oba amolese ti se o na fe soju be lo oba apolese o segun awon lorin laye egbohun eni o ba segun lorin eh ogun ma lo se o won ma fun ni owo titi lai lai ni mo ni oba bepo na ba kogun o ko gbo awon ilu titi o lo si ilu re si igba o lo si resi o lo si iragbiji o lo si agba e wa wo mo fe salaye nkan fun yin o gbogbo eyin ti mo te mo itan mo fe ke mo itan leni ti won ba so pe won ko ilu kan ke se pe won ko laye ode oni laye atijo ni o ko si ti isele laye atijo fa pere laye atijo oba ba so run oyo oni o le oni ase ati yo alaafin tori pe igba keje alaafin ni mo ti sori ba so run oyo oni olori awon oyo mesi awon oyo mesi alaafin la koko awon oyo mesi oni keji are ona kaka nfo ti e won soju awon eso alaafin oni keta loyo ko wa ri be laye esin yi o tori pe beyan ba daru ewo lodo alaafin gbere o gbe ka fi ogun gbalu o ti nbe laye atijo o ti o ba so pe oju gbalu kan ki se pe boya pe be na ni e bo ma fi ogun oju aye ode oni e mo fi wo itan ta ba so tori baba so pe won ko ilu kan won se kini kan wona ilu won fi e mo fi aye ode oni wo itan ta ba so itan ti se century kan tori idi eyi ta ba so pe won ko ilu kan laye atijo oni bo se se awon ilu on gan won ma pe awon jagun jagun pe ki won ba da bobo lu awon ka ba ko won lo itan la nso itan si ku bo se janu o mo nbo awon arale ape o tori ko ba je lori o apere o dua atewonro gbogbo ilu amona ohun lo fogun gba laye atijo to se pe awon omo orun mi la ti won ba awon omo bata lati won ba le fe nigba gbogbo fogun ko won tan ogun won ni won so rando omo dudu wa leni o ara ifogun gba ilu ni ifi ogun gba ilu o n gba laye atijo mo wi fun yin o pe a gbogbo ti je osun to di ipinle osun leni won ti n be ni abe ibadan laye atijo bi o ba wa ri be ki lo gede gbe fe ja kini fabu mi o ke mesi fe ja logun bo se rinu o te ba so pe ilu kan be labe ilu kan laye atijo e ma ro pe ba pe won se tana di ilu kan abi won fe nu sata ilu kan ke se be ifogun gba be laye atijo bo se rinu bo fe ke fe ajodo agbodo wi wu isu desa le koko ka wu oro e ti gbongbo ti gbongbo baba wu ti gbogbo ti gbogbo le ye yin itan gede gbe la nso bo se rinu mo nbo o ba je lori are sa ito yo ba oni peru awon role aje otuse o gba koni to ti lo ibi e ba wa ile re o dudu wa o oran mi ya o aragun ile akoni igba ni leto to ni se pelu tan yoruba gbe mo se so laye atijo be ba ranti be ba gbagbe awon ilesha won kogun ja won ilu gbogbo awon ilu ti mo si daruko laye egbohun ilu amona ibadan ni mo je ko ye yin pe laye balogun oderin lo oni won ti fogun gba gbogbo ilu yi awon lo gba won ni owo awon ilorin
ogun osogbo idinu to bi de lu amona abadan wi yi o awon abada gaga ni won san sakole fun awon ilu igaga lodi ni lo re pe ibadan laye atijo pe kan ba won segun awon lorin idinu to bi de lu amona abadan ilu amona abadan yin wa ni pa oba bepo so pe o fe gba na wa lan se si badan mo se laye atijo ni lose to koja e wa ka bo pada si apa keta itan akoni ogede ngbe lose yi bo nbo ni igba ni leto to ni se pelu tan yoruba ah awon abadan won lo sogun ere pelawon ajesa